ogoyanga oya kága lọkọ kíngí ọgọmọlọgọ ìjìbìngí ká lọ kí ọmọ lọ́jọ́ ìbí rere dòrèmí ohùn adé rèmí mímí ọlájídé rere mímí síyanbọ́lá happy birthday. ohùn adé ọlájídé síyanbọ́lá CEO of Better Life Outfit and Adire Culture ló ṣayọ̀ orí kádùn o happy birthday to you o lónílé lálejò lọ́kùnrin obìnrin onúnú àṣẹ ìbí wọ́n ń kí olóríire èèyàn pàtàkì ọkùnrin takuntakun ọkùnrin tó wẹ̀ lódò tí gbogbo obìnrin tí wọ́n yọwọ́ ọṣẹ wọ́n pé okùn adé ọlájídé ọṣẹ tèmi ni ó gbà lágbára Elédùmarè ọba oṣù ọdún yìí wàá ṣèmí nínú owó ọdún yìí kò ní jàṣemọ rẹ wàá gbó wàá tọ́ wàá dàgbà nínú owó wàá dàgbà nínú ọlá wàá dàgbà nínú ọlà àti àìkú tí ṣe baálé ọrọ̀ gbogbo èrè gbogbo yóò mọ̀ wá bá ọ ní o ní táwọ́ ná o sì ní tàràkà ọkọ ọmọdún bí sàdíà òkìkí o ní fàìsàn ló gbà ó gbogbo tó o bá dáwọ́ lé yóò mọ̀ yọrí sí rere ní lágbára Elédùà jẹ́ ń wá kì ọ́ bí ológun ẹrú jẹ́ ń wá kì ọ́ bí oníwọ̀fà ọgbọ̀n jẹ́ kí n wá kí ọlájídé mi bí ẹni tó níran oníran ẹni tó lórúkọ kì í bá wọn sunkún oríkì ìwọ lọmọ Ọ̀yọ́ ọmọ láàfin ògùnpá ṣẹ̀kẹ̀rẹ̀ mọdé ọmọ Àtìbà ìwọ lọmọ ládé aláàfin ò ládé adé aládìkù láǹdì fàlàfin Ọ̀yọ́ ládé wà bàbá yóò fúnra dérí ajíṣe bí Ọ̀yọ́ là ń rí o ìran bàbá yín wọn ò sí bàbá ẹnìkọ̀ọ̀kan pínísí lọmọ erin tí ń jogún ọlá pínísí lọmọ erin tí ń fọpá ọlá yagi nínú oko Ọ̀yọ́ ló ní kárìn kásánpá ìwọ lọmọ Ọ̀yọ́ òjòpá ṣẹ̀kẹ̀rẹ̀ mọdé ọmọ Àtìbà ọmọ pápá gbígbé wu ni ìwọ lọmọ gbẹ̀sẹ̀ gbígbé wu yàn Aláàfin kì í bí yàn ká ti máa wálé olówó kiri ọba Ọ̀yọ́ kì í bí yàn ká ti máa wálé ọlọ́lá kiri àsìgbà ṣe bó ná ló pòde Ọ̀yọ́ jẹ́ o lágbára Elédùmarè ọba okùn adé ọlájídé bó ṣe sọdún yìí wàá tún ṣèmí sí ni gbogbo tó o bá dáwọ́lé yóò mọ̀ yọrí sí rere ni iléeṣẹ́ rẹ ò sì ní bàjẹ́ láéláé Better Life Outfit and Adire Culture yóò mọ̀ tẹ̀ ẹ́ wájú lágbára Elédùà bámi wá kí aya rẹ ọmọdún bí sàdé àtòkìkí lágbára Elédùmarè ẹ máa pẹ́ fúnra yín happy birthday to you long life and prosperity.